ẹ̀mí mímọ́, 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 ẹ̀mí mímọ́. Lórúkọ Jésù Olúwa ṣí mi níyè. Ẹ̀mí mímọ́ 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 ṣí mi níyè. Má jẹ́ n gbọ́ ọ̀rọ̀ rẹ lásán. Má jẹ́ n gbọ́ sínú ara. Má jẹ́ n gbọ́ ọ̀rọ̀ náà sínú ara. Ọlọ́run ẹ̀mí mímọ́ ọba ìyanu. Má jẹ́ n gbọ́ ọ̀rọ̀ rẹ sínú ara. I don't want to hear it only. Ẹ̀mí mímọ́ tọ̀ mí wá láàárọ̀ yìí. Holy Spirit, come to me this morning. Ẹ̀mí mímọ́ tọ̀ mí wá láàárọ̀ yìí. Holy Spirit, come to me this Ẹ̀mí morning. mímọ́ tọ̀ mí wá láàárọ̀ yìí. Holy Spirit, come to me this morning. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa tó gbàlà wa. Ẹ̀mí mímọ́ àwọn ọmọ yín bẹ níwájú yín láàárọ̀ yìí. Àwa ké pè yín lórúkọ Jésù Olúwa darapọ̀ mọ́ wa. Àtọmọdé wa àti àgbà wa ọkùnrin àti obìnrin wa láàárọ̀ yìí ayérayé ẹ darapọ̀ mọ́ wa. Nínú ọ̀rọ̀ yín Olúwa jẹ́ ká rí yín. Olúwa jẹ́ á rí yín. Olúwa jẹ́ á rí yín. Má jẹ́ agbọ́rọ̀ náà lásán. Ògo máa ní forúkọ Olúwa o. Jésù Olúwa wa. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Please be seated. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa lọ́wọ́. Gbogbo ènìyàn ní kó gbé Bíbélì Please, lọ́wọ́. let's get hold of our Bible. Amen. Amen. Ògo ilé ìkẹyìn yóò ju ti ìṣáájú. The glory of the latter shall be greater than the former. Ẹ jẹ́ gbogbo èèyàn kó sọ bẹ́ẹ̀. Let everybody say so. Ògo ilé ìkẹyìn yóò ju ti ìṣáájú. The glory of the latter house shall be greater than the former. Ẹ jẹ́ kan sọ Yorùbá náà. Ògo ilé ìkẹyìn yóò ju ti ìṣáájú. Ẹ sọ dáadáa. Ẹ sọ dáadáa. Ẹ sọ nígbà kẹta. Ẹ wá sọ pé ògo ńlá ń bọ̀ fún mi. Kì í ṣe gbogbo ilẹ̀ ń sọ̀rọ̀. Ẹ sọ ìwọ tó gbàgbọ́ ni mò ń bá sọ̀rọ̀. Ẹ sọ pé ògo ńlá ń bọ̀ fún mi. Amen. Lórúkọ Jésù a máa wọnú ògo náà. Mo ní a máa wọnú ògo náà. Mo fẹ́ kí a sáré wo lára ògo ti ìṣáájú. Yes. I want us to look at the glory that comes forth. Ìwé Kíróníkà kejì orí kẹjọ. 2 Chronicles chapter 8. Ògo ti ìṣáájú. The glory. Ọmọkùnrin wàá sọ̀rọ̀ dáadáa. Tó máa lé ẹ̀kọ́ mi ẹ̀ tó wàá sọ̀rọ̀ dáadáa. Yes, ta ló ń bá wa kà láti ẹsẹ̀ kìíní orí kẹjọ Kíróníkà kejì orí kẹjọ láti ẹsẹ̀ kìíní ó yá kíákíákíá. Ó sì ṣe lẹ́yìn ogún ọdún. Ó sì ṣe lẹ́yìn ogún ọdún. Ní èyí tí Sólómọ́nì kọ́ ilé Olúwa. Èyí tí Sólómọ́nì kọ́ ilé Olúwa. Àti ilé òun tìkára rẹ̀. Àti ilé òun tìkára rẹ̀. Ní Sólómọ́nì kọ́ ìlú wọn nì. Ní Sólómọ́nì kọ́ ìlú wọn nì. Ti Húrámù fún. Yes. Ti fún Sólómọ́nì. Yes. Ó sì mú kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó máa gbé ibẹ̀. Ó sì mú pé kí àwọn ọmọ Ísírẹ́lì kó máa gbé ibẹ̀. Sólómọ́nì sì lọ sí Hámátì. Yes. Tí ó borí rẹ̀. Yes. Ó sì kọ́ Tádímórì ní aginjù àti gbogbo ìlú ìṣúra tí ó kọ́ ní Hámátì. Yes. Ó kọ́ Bẹ́tí-Ámórónì tí òkè pẹ̀lú àti Ámórónì ti ìsàlẹ̀. Yes. Ìlú odi pẹ̀lú ògiri ilẹ̀kùn àti ọ̀pá ìdábùú. Yes. Àti Gíleádì àti gbogbo ìlú ìṣúra ti Sólómọ́nì ni àti gbogbo ìlú kẹ̀kẹ́ àti ìlú ẹṣin àti gbogbo èyí tí Sólómọ́nì fẹ́ láti kọ́ ní Jerúsálẹ́mù àti ní Lẹ́bánónì àti ní gbogbo ilẹ̀ ìjọba rẹ̀. Thank you very much. Ẹ jókòó sá, a dára fún yín. Hallelujah. Amen. Come on, hallelujah. Amen. Now, Bíbélì sọ nípa ilé Olúwa tí Sólómọ́nì kọ́. The Bible talks about the house of the Lord that Solomon built. Ní orí kẹta ìwé tí a kà yìí, òun ni Bíbélì ti ṣàlàyé fún wa nípa ilé tí Sólómọ́nì kọ́. In verse 3 where we have read, the Bible explains about the house that Solomon had built. Ṣùgbọ́n nígbà tó di ogún ọdún.
But after 20 years, ó wá extend ìlú yẹn he now had to extend the project nítorí pé àyè gba Ọlọ́run, àyè gba ilé Ọlọ́run, wọ́n fi ìpìlẹ̀ Ọlọ́run ilé Olúwa lélẹ̀ láti ọwọ́ Sólómọ́nì, ó sì parí ilé náà tògótògó. because God had granted Solomon the will to build the house, and he gave him the glory to build the house. Ó kọ́ ilé náà, ó sì parí ilé náà. He started the building and he finished it. Bíbélì wípé The Bible said that lẹ́yìn 20 ọdún tó ti kọ́ ilé yẹn, after 20 years that he had built the house, ló tún wá bẹ̀rẹ̀ sí kọ́ ìlú. he began to build kingdoms. Ó bẹ̀rẹ̀ sí kọ́ ìlú. He began to build kingdoms. Ó mú pé kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n máa gbé ibẹ̀. And he made the children of Israel to reside there. Ó kọ́ ìlú fún àwọn ẹlẹ́ṣin. He built cities for the horse riders. Àwọn ẹlẹ́ṣin àtàwọn oníkẹ̀kẹ́. He built cities for the horse riders, Ìyẹn pé àwọn jagunjagun. for the warriors and soldiers. Ó kọ́ ìlú fún wọn. He built cities for them. Ó dẹ̀ kọ́ ìlú tí àwọn ọmọ Ísírẹ́lì máa gbé, And he ọkàn wọn also- dẹ̀ balẹ̀. And he also built city of residence for the children of Israel. Ilẹ̀ Ísírẹ́lì wà ní àlàáfíà. The land for children of Israel was at peace. Bí Sólómọ́nì bí ó ti kọ́ ìlú ńláńlá yẹn, As Solomon has built those big kingdoms, a ó rí i pé Bíbélì sọ fún wa wípé ìlú Ísírẹ́lì ó wà ní àlàáfíà ní gbogbo àkókò Sólómọ́nì. the Bible made us to understand that the city of Israel was at peace during the time of Solomon. Gbogbo àwọn ibi tó bá fẹ́ gbà kó tó nawọ́ sí báyìí, àwọn èèyàn ti yọ̀ǹda ẹ̀ fún. Whatever he needs, before he lay his hand, it will have been released to him. Ó kọ́ ilé fún àwọn ológun ṣùgbọ́n kò fi àkókò kan jagun. He built houses for the soldiers, but he never for once fought a war. Nítorí pé àkókò rẹ̀ Ọlọ́run mú kí ohun gbogbo kó rọ̀ Ọlọ́run, ó dẹ̀ mú pé kí àlàáfíà kó gbilẹ̀. Because during his time, God comforted him and made peace available for him. Ìyẹn ni ẹ̀mí Olúwa ń jẹ́ kó di mọ̀ fún mi láàárọ̀ yìí wípé ẹ̀yin kan ń bẹ ń bí. That is Ní what, orúkọ Jésù, Olúwa máa mú ohun gbogbo rọrùn fún yín o. there are some of us here, God is going to comfort us. Ẹ wo ohun tí Bíbélì sọ nípa ìlú tí Solomon kọ́ àti ilé Olúwa yẹn. Look at what the Bible says about the kingdom that Solomon built and the house of the Lord. Orí keje yẹn, In orí verse 7, keje, ìwé Kíróníkà kejì yẹn, orí keje. 2 Chronicles, Ẹ kà látẹsẹ̀ kìíní dáadé. Yes. bí Solomon ti parí àdúrà ìgbà, Bí Solomon sì parí àdúrà ní gbígbà, iná bọ́ láti ọ̀run wá, iná bọ́ láti ọ̀run wá, ó sì jó ọrẹ sísun ó jó ọrẹ sísun àti ẹbọ náà run, àti ẹbọ náà run. ògo Olúwa sì kún ilé náà. Ògo Olúwa ó kún inú ilé náà. Thank you very much. Nítorí àkókò wa, hallelujah hallelujah. amen. Kai hallelujah hallelujah. Lẹ́yìn tí wọ́n parí kíkọ́ ilé Olúwa, After he has finished building the house of the Lord, wọ́n dedicate ilé yẹn. they dedicated the space. Wọ́n dedicate ilé náà, wọ́n ṣe ìyàsímímọ́ rẹ̀. They blessed and dedicated the house of God. Ìgbà tí wọ́n máa ṣe ìyàsímímọ́ rẹ̀, By the time they finished blessing it, mi ò lè ní àkókò láti máa ṣàlàyé fún wa. I don't have much time to give us deep explanation. Ṣùgbọ́n onírúurú àwọn ẹran onírúurú nǹkan kan ni wọ́n kó jọ tí wọ́n pa tí wọ́n fi ṣe àjọyọ̀. They kept different things for sacrifice and for celebration. Màálù, ewúrẹ́, àgùntàn onírúurú òun náà ni wọ́n kó jọ láti fi ṣe àjọyọ̀ fún They ilé náà. had cows, they have ram, they had goats, different things for the celebration. Bíbélì wípé The Bible said that inú Ọlọ́run dùn sí ilé náà. God was so pleased with the building. Nígbà tí wọ́n wá dedicate ilé yẹn tí wọ́n ń gba àdúrà. After they had dedicated the building and prayed, Bíbélì wípé the Bible said that ògo Olúwa ó sọ̀kalẹ̀. the glory of the Lord came down. Iná ó sọ̀kalẹ̀ láti ọ̀run. Fire came down from heaven. Ó jó gbogbo ọrẹ. Ìyẹn ni wípé ọrẹ àti ohun gbogbo tí wọ́n mú wá fún Ọlọ́run gbogbo ẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà. It consumed the sacrifice, which means that everything that was presented unto God was Ògo acceptable. Ọlọ́run wá sọ̀kalẹ̀ sínú ilé náà. The glory of the Lord came down into the building. Tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn ọmọ Ísírẹ́lì gbogbo wọn ni wọ́n rí ògo yẹn
physically bí ògo yẹn ti ń sọ̀kalẹ̀ To sórí the ilẹ̀. extent that all the children of Israel witnessed as the glory descended into the house. now ilé ńlá yìí This big edifice àti ìlú olúwa yìí and this kingdom or the city of God òun náà ni ó wá padà di ahoro. became empty. kí ló mú pé kó di ahoro? What made it empty? ó di ahoro láti ọwọ́ àwọn tí a gbélé lọ́wọ́. It became empty as a result of the people that were in place of it. àwọn tí a gbélé lọ́wọ́ lẹ́yìn ikú Sólómọ́nì. The people who got hold of it after the death of Solomon. àdúrà kan tí mo kàn ń gbà fún gbogbo àwa ọmọ Ọlọ́run táwa ń bí láàárọ̀ ni The prayer wípé that I'm praying for us that are here this morning is that láti ọwọ́ wa from our hands, ilé olúwa ò ní bàjẹ́. the house of the Lord will not be destroyed. láti ọwọ́ wa From our hands, ẹbí wa ò ní bàjẹ́. our people will not be destroyed. láti ọwọ́ From wa our hands, inú ilé iṣẹ́ tó dára tó ti ń ṣiṣẹ́ yẹn kò ní bàjẹ́. that good place of work that you have will not be destroyed. ìwọ tó bá rí àmì ṣe kó ṣàmì yẹn You that you dáadáa. can say amen, you can say a better amen. mo kàn fẹ́ fi àpẹẹrẹ kékeré kan hàn wá I kó want tó to di show pé us an example a máa gbàdúrà. before we pray. orí kẹta ó lé ní ọgbọ̀n orí kẹta ó lé ní ọgbọ̀n ìwé kíróníkù kejì yẹn In the same 2 Chronicles chapter 3, verse 20, orí kẹta ó lé ní ọgbọ̀n. 33. ó gbìyànjú ẹ ń ka Yorùbá mọ́. hallelujah yes ẹ bá wà lákòó láti ẹsẹ̀ kìíní dáàdi. ẹni ọdún méjìlá ni Mánásè ẹni ọdún méjìlá ni Mánásè nígbà tó bẹ̀rẹ̀ sí jọba nígbà tó bẹ̀rẹ̀ sí jọba. ó sì jọba ọdún márùndínlọ́gọ́ta ní Jerusalem. ó jọba ọdún 550 ní Jerusalem. ṣùgbọ́n ẹ ó ṣe búburú ní ojú Olúwa ó ṣe búburú ní ojú Olúwa bí ìríra àwọn orílẹ̀-èdè bí ìríra àwọn orílẹ̀-èdè tí Olúwa lé jáde tí Olúwa lé jáde níwájú àwọn ọmọ Ísírẹ́lì. àwọn ọmọ Israẹli. yes nítorí tí ó tún kọ́ ibi gíga wọn ni nítorí pé ó tún tún ibi gíga wọn tí nìkan Ẹ̀sìkáyà bàbá rẹ̀ ti wó tí lulẹ̀ Esekáyà bàbá rẹ̀ ti wó lulẹ̀. ó sì gbé pẹpẹ wọn ní sókè fún Bálímù ẹ ó sì ṣe ère òrìṣà ó ṣe ère òrìṣà ó sì ń bọ gbogbo ogun ọ̀run gbogbo àwọn ogun ọ̀run ló ń bọ ó sì ń sìn wọn ó ń sìn wọn. ẹ tẹ̀síwájú sá. ó tẹ́ pẹpẹ pẹ̀lú ní ilé Olúwa ó tẹ́ pẹpẹ pẹ̀lú nílé Olúwa. ní ti èyí tí Olúwa ti sọ pé ẹ ní Jerusalem ní orúkọ mi yóò ní wà láéláé Jerusalem ní orúkọ mi yóò wà láéláé. ó sì tẹ́ pẹpẹ kan fún àwọn ogun ọ̀run ó tẹ́ pẹpẹ kan fún àwọn ogun ọ̀run. ní àgbàlá méjèèjì ilé Olúwa yes ó sì mú kí àwọn ọmọ rẹ̀ kí ó kọjá láàrin iná ó wá mú pé kí àwọn ọmọ rẹ̀ kó máa kọjá láàrin iná. àfonífojì ọmọ Inómù ẹ àti pẹ̀lú ó ń ṣe àkíyèsí àfọ̀ṣẹ ó ń ṣe àkíyèsí àfọ̀ṣẹ. ó sì ń lo àlùpàyídà ó ń lo àlùpàídà. ó ń ṣe àjẹ́ ó ń ṣe àjẹ́. ó sì ń bá òkú lò ó ń bá òkú lò. àti pẹ̀lú oṣó ẹ ó ṣe búburú púpọ̀ ẹ lójú Olúwa ẹ láti mú un bínú. hallelujah hallelujah. Amen. ẹ jókòó sá a dára fún yín. now mo fẹ́ ká kíyèsí irú àyè tí Ọlọ́run fi gba ọmọkùnrin tí wọ́n ń pè ní Mánásè yìí. I want us to understand the opportunity that Manasseh had. ẹni tí Ọlọ́run fi àyè gbà láti wà lórí ìjọba fún ọdún 550. God gave him the opportunity to reign 55 years. ọdún mélòó? ẹ jọ̀ọ́ mo ń béèrè lọ́wọ́ wa bàbá wọn Dáfídì tó jẹ́ bàbá ńlá wọn ṣé òun jọba tó irú ọdún bẹ́ẹ̀? I ask us, ẹ̀yin ránṣẹ́ Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ dá mi lóhùn. Sólómọ́nì gan tí Ọlọ́run fi àyè gbà láti kọ́ ilé àti ilẹ̀ ìlú Ísírẹ́lì àti ilé ńlá tí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ẹ̀. ṣé Ọlọ́run fàyè gbà Sólómọ́nì láti lórí ọdún bẹ́ẹ̀ lórí oyè? even Solomon that built the did God give him the opportunity to rule that long? ọdún mélòó ni Dáfídì lò lórí ìjọba tiẹ̀? How many years did David reign? ẹ dá mi lóhùn. àṣà ti kọ́ nínú àwọn ẹ̀kọ́ wa tó kọjá nínú àwọn Sunday school tó kọjá ká tó bẹ̀rẹ̀ sí lo eléyìí. ọdún mélòó ni Dáfídì lò lórí oyè? How many years did David ẹ̀yin reign? ránṣẹ́ Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ dá mi lóhùn. Dáfídì ọba ọdún mélòó ló fi jọba? ó mà lágbára o.
kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ tẹ́lẹ̀? Dáfídì jọba fún 40 ọdún. David reigned for 40 years. Solomoni gangan ọdún mélòó náà fi jọba? No idea. How many years did Solomon reign as king? Dá mi lóhùn, ìránṣẹ́ Ọlọ́run. Ẹ dìde dúró kẹsọ. 35 years. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Please, let's put our hands together for him. Ṣùgbọ́n ẹ ò gbà o. Mo kàn sọ fún yín pé kàn pàtẹ́wọ́ fún yín ni. Àwọn mẹ́ta tí wọ́n jọba ogójì ọdún, ẹni àkọ́kọ́ tó jọba ogójì ọdún, òun náà ni Sọ́ọ̀lù ọba. Ẹni èkejì òun náà ni Dávidi, 40 ọdún lòun náà lò. Ó kọ́kọ́ ṣe ọdún 7 ní Hebroni. Lẹ́yìn náà ló wá ṣe wá jọba 33 years lórí gbogbo Israeli. Ó wá di 40 years. Ẹni ẹ̀kẹta òun náà ni Solomoni, òun náà lò 40 ọdún lórí oyè. Now, ohun tí mo fẹ́ bàjẹ́ àdé ni wípé. What I'm trying to bring out is that ọkùnrin tí wọ́n ń pè ní Manasseh ó bá ọlá ńlẹ̀. the man called Manasseh met well. Kì í ṣe pé ó ṣe iṣẹ́. It's not as if he worked for it. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ wá fi àyè gbà láti lo 55 years ọdún 5 ó dín ní 60 lórí oyè. God made him to reign 55 Ṣé years. irú ẹni bẹ́ẹ̀ ni ó yẹ kó ṣe ohun tó burú lójú Olúwa? Is such a person supposed to do what is evil before the sight of God? Ẹ jọ̀ọ́ mo fẹ́ kí ẹ máa fi ọkàn bá ọ̀rọ̀ yẹn lọ o. Please, I want us to follow this with our mind. Nítorí pé tó bá kàn tẹ ìjọba láàrin bí ọdún kan ọdún méjì tí Ọlọ́run mú kúrò kò lè pé Ọlọ́run lẹ́jọ́ tó máa sọ pé kóòtù wo ló fẹ́ mú Ọlọ́run lọ pé ìwọ Ọlọ́run ó dẹ̀ jẹ́ kó ń jọba ọdún méjì péré ló dẹ̀ gba ẹ̀mí òun, ṣùgbọ́n Ọlọ́run fàyè gbà á láti jọba fún ọdún 5 ó dín ní 60. Because if God has given him the opportunity to rule for just 1 or 2 years, there is nothing he can do, God. But God gave him the opportunity to rule for 55 years. Ṣùgbọ́n síbẹ̀ Still, Bíbélì wípé the Bible said that ó ṣe ohun tó burú jáì ní ojú Olúwa. he did that which is evil in the sight of the Lord. Ìbẹ̀rẹ̀ ìṣubú wọn nìyẹn o. That is the beginning of his downfall. Ẹ gbọ́ eléyìí dáadáa o. Please listen to very well. Ìṣubú àwọn èèyàn Ọlọ́run òun náà ni ìṣubú ìjọ. The downfall of the people of God is the downfall of the church. Ìṣubú ìjọ òun náà ni ìṣubú orílẹ̀-èdè. The downfall of the church is the downfall of the nation. Tí àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá mú ipò wọn níwájú Ọlọ́run. If the children of the servant of God and the children of God take hold of their position in the sight of God, Ìjọ máa wà ní àlàáfíà. the church will be in peace. Kò sí ogun tó máa dìde sí ìjọ tí ó máa borí ìjọ. There is no battle that will come against the church that will overcome the church. Ṣùgbọ́n tí àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run tí wọn ò bá ti mójú Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ ni wípé ogun á dìde síjọ. Ogun tó bá dẹ̀ dìde síjọ ó máa dìde sí orílẹ̀-èdè. À ń gbé kí orílẹ̀-èdè ó ṣubú. If the servants of God and the church of God refuse to take hold of their position, battle will come against the church and it will overcome the church, which in turn will affect the nation. Ẹ sà, ẹ gbọ́ eléyìí. Please listen to this. Àǹfààní tí à ń jẹ lónìí òun náà ni ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ kó tó di kó ní ayé lórí ìjọ. The benefits we are enjoying today is what our Lord Jesus Christ has said upon the church. Ṣùgbọ́n bí a bá ń rí àǹfààní ìlò náà a ò gbọ́dọ̀ ṣe àǹfààní yẹn lò. Kí ló ti Jésù Olúwa sọ? If we are having this grace, we must not misuse this privilege. What did Jesus Christ say? Ó ní èmi ó kọ́ ìjọ mi He said, and ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kò ní ṣe kí ni o. Ẹ dá mi lóhùn dáadáa, kò ní borí ẹ. And I will build this church, and the gates of hell will never prevail against it. Àwọn àǹfààní ọ̀rọ̀ àṣẹ tí Jésù Olúwa ti sọ kalẹ̀ ni ìjọ ń jẹ lónìí. Is the benefit of the authority Jesus Christ has placed on the church that we are in today. Ṣùgbọ́n àwọn tí à ń sọ yìí àwọn ò nírú àǹfààní ọ̀rọ̀ bẹ́ẹ̀. But these people that we are talking about, they never had such privilege. So wọ́n hu àwọn ìwà ìbàjẹ́. They did evil things. Ẹ wo ọkùnrin tí wọ́n pè ní Manasseh.
Manasseh yẹn. Look at the man called Manasseh. Wọ́n ní ó kọ́ ibi gíga. He built a big place. Èyí tí bàbá rẹ̀ Hezekiah tó ti wó lulẹ̀. The one his father Hezekiah had already destroyed. Gbogbo àwọn ilé òrìṣà tí Hezekiah bá ń lẹ̀ tó ti wó lulẹ̀. The idol places that Hezekiah has destroyed. Nítorí pé ṣáájú ìjọba Hezekiah ọba tó jẹ ṣáájú ẹ̀ gbogbo ìlú ni ó fi kọ́ ilé òrìṣà sí káàkiri. Before Hezekiah, the king that reigned before him built idol worship in different cities. Gbogbo àwọn junction ló kọ́ àwọn ojúbọ òrìṣà sí káàkiri. At every junction, he built idolatry houses. Ṣùgbọ́n nígbà tí Hezekiah débẹ̀ Hezekiah fọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó dẹ̀ mú ìsìn Ọlọ́run padà wá sínú ìjọ. And when Hezekiah got to that position, he demolished such houses and he brought back the tabernacle. Lẹ́yìn ikú Hezekiah tí Manasseh ọmọ rẹ̀ bọ́ sí ipò. After the death of Hezekiah, Manasseh came into place. Ó ní ti bàbá òun ló ṣe yẹn o. He said what his father did. Ẹ kí hallelujah dáadáa. Please let's shout hallelujah very well. So òun wá bẹ̀rẹ̀ sí lọ gbé gbogbo nǹkan wọ̀nyí. Ó wá gbé ní ìlọ́po méjì ló gbé dìde. He now began to build all these houses in double and he raised them. Kì í ṣe gbogbo ìlú nìkan ni ó bẹ̀rẹ̀ sí kọ́ ilé òrìṣà sí. It's not only in every town he began to build these idolatry houses. Ó tún wá sínú ilé tí Solomoni ti kọ́ ilé Olúwa. Ó tún sọ ibẹ̀ di ilé òrìṣà. He even came to the house where Solomon built for God and turned the house to an idolatry house. Bíbélì wípé ó ṣe gbogbo ìríra gẹ́gẹ́ bí ìríra tí àwọn orílẹ̀-èdè ṣe, àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n ń ṣe. He done that evil side that other nations have been doing. So ó wá kọ́ ilé òrìṣà, ó ṣe ohun tó ń bí Ọlọ́run nínú. He now built the idolatry house and he provoked God. Ilé tí Ọlọ́run sọ pé ibẹ̀ ni orúkọ òun máa wà títí láéláé. The house that God has said that is where his name will be mentioned forever and ever. Ibẹ̀ ló lọ tẹ́ pẹpẹ fún àwọn ogun ọ̀run. That was where he went to lay altar for the host of heaven. Ó dẹ̀ ń sin àwọn ogun ọ̀run. And he began to worship the host of heaven. Ìyẹn ni kọ́kọ́. Not only that. Ó tún ń bá àwọn tó ń kíyèsí ìgbà, àwọn aláfọ̀ṣẹ, lé àwọn ìránṣẹ́ Ọlọ́run dànù. Àwọn aláfọ̀ṣẹ. He chased away the servants of God and began to see the diabolic people. Àwọn alálùpàídà. The diabolic people. Èmi ò ní tàn yín jẹ o. I will not deceive you. Ọ̀pọ̀ orú wọn náà ló wà láyé tá a wà ní àkókò tiwa yìí o. In this our very present time, there are different people of God. Wọ́n ti mú àlùpàídà wọnú ìjọ. They can bring the diabolic Wọ́n means. ti mú àlùpàídà wọnú ìjọ. They have bring diabolic means into the house of God. Wọ́n ti mú àfọ̀ṣẹ wọnú ìjọ. They have evil charms into the house of God. Àwọn tí Ọlọ́run ò pè. People that God have not called. Tàbí àwọn tó jẹ́ pé Ọlọ́run pè ṣùgbọ́n tí wọ́n dúró lórí ìpè wọn. The people that God have called but they refuse to stand on the calling of God for their life. Onírúurú àwọn nǹkan ló mú pé kí àwọn èèyàn ó mú àlùpàídà wọnú ìjọ. There are some different people that brings all this evil diabolic means into the house of God. Olòmíì ó ń fẹ́ pé kí kóun dàbí àwọn kan ti dà. Some people wants to be successful like some other people. A máa dá fún ọmọ yìí. Hallelujah o. Amen. Òun náà fẹ́ ṣe àṣeyọrí, ó fẹ́ ní àwọn èrò tó pọ̀ gẹ́gẹ́ bí àwọn kan ti ní. Yes, he wants to be successful and have many members like people that have succeeded in time past. Ó fẹ́ lówó, ó fẹ́ ní àwọn káà tó pọ̀. He wants to be rich, he wants to be wealthy, he wants to be famous and have material things. Ó fẹ́ máa ṣe gbogbo ohun tí àwọn èèyàn tí wọ́n ti wà tí wọ́n ti ní nǹkan gidi náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀. He wants to do like all the great people has been doing. Ṣùgbọ́n kò ní ìtẹ́lọ́rùn níbi tí Olúwa gbé fi sí. He is not satisfied with the position that God have kept him. Nípa bẹ́ẹ̀. Still there. Àwa lọ wá àwọn aláfọ̀ṣẹ. He went to look for enchanted people. Àwọn alálùpàídà. Diabolic people. Ọjọ́ kan mo wà ní orí òkè mo lọ gbàdúrà. One day I was on the mountain, I went to pray. Mo wá ní àǹfààní láti pàdé ìránṣẹ́ Ọlọ́run kan. I had the privilege of meeting a servant of God. So n tó pé mo rí bó ṣe darí àdúrà bó ṣe ṣe gbogbo nǹkan. I had seen everything, I have done all I'm supposed to do. So n bàtà jọ sọ̀rọ̀ díẹ̀. So but when we conversed a bit. Ó wá fún mi ní àdírẹ́sì ẹ̀ pé kí n wá yọjú sóhun. He gave me his address to check on him. Mo wá lọ sí ilé ẹ̀. And I went to his house. Lọ́jọ́ ìṣó. On a night vigil. Hallelujah o. Praise God. Lórúkọ Jésù ò ní ṣíléyà. In the name of Jesus, you will never enter into the wrong house. Àwa lè fọwọ́ sọ̀yà pé ibi tó gbé wà yìí ibi tí agbára Ọlọ́run
Ọlọ́run alààyè nìkan tó ti ń jọba níbi tó gbé wá yìí. I can boldly say that this place that you are, it is where the power of the living God exists. Lóní bàbá ìránṣẹ́ Ọlọ́run tí àwọn máa ní àwọn kankan táwọn máa ń ṣe ẹnu ẹni mo ti gbọ́ yẹn láyé mi sá o. He said, man of God, we usually have one or two things that we will do. Ó ní máa lọ já ewé àjẹ́òbàlẹ̀. He said there is mi ò gbọ́ rí láyé mi. He said there is a kind of particular leaf that will be cut. Ó ní máa lọ ewé àjẹ́òbàlẹ̀. He said ẹ lọ já mo ní mi ò mọ̀. That particular leaf, he said he has not had it before. Kíákíá ló ti pe àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. He said immediately he has called his people. Ó ní kàn lọ já ewé àjẹ́òbàlẹ̀ fún un. He said you should go and cut this leaf for me. Làwọn ẹ̀ náà bá lọ já ewé ẹ̀ wá. And they went to cut that leaf. Hallelujah. Come on, hallelujah. Nígbà tó tún sọ gbogbo àwọn kan rádaràda tí wọ́n máa ń ṣe tí wọ́n dẹ̀ máa fi wẹ̀ tó máa. As he had mentioned all the diabolic things they will get, all the diabolic materials they will use to even bait themselves. Fóònù mi kàn ríngì ní gbára. His phone just rang and his wife called him. Wọ́n pè mí fún emergency call. He now told him that they called me for emergency. Ìyẹn ni mo fi escape ara mi kó ọ́fíìsì yẹn. Daddy said that is the reason he had to escape his place. Bá gbé ọkọ̀ ń bá sákú ọmọ ẹ̀. He said he left place. Mi padà rí bẹ́ẹ̀ mọ́. And he did not go there ever after. Mo kàn pé lórí fóònù nígbà tí mo ní ẹ̀sà mo ní tí n bá ti ráyè ó dà pé mo busy gan báyìí tí n bá ti ráyè mo máa yọjú sí i. He said Daddy called him and told him that I would have loved to come to your place but as I am now I'm very busy. Bíbélì sọ pé ó ní ọmọ ọ̀dọ̀ náà ó ṣe kí ni o ó fọgbọ́n ṣe mo dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi mo sá kúrò He said the Bible says blessed is he that applies wisdom and Daddy used wisdom. Wọ́n fi yẹn kọ́ wa èmi ò mọ̀ nípa ewé àjẹ́òbàlẹ̀. Daddy was not brought up with a diabolic means with ministry so Daddy does not know about it. Mi ò mọ̀ nípa pé ká máa lọ wẹ ìwẹ̀ àwọn ìwẹ̀ ní aago kan lóru èmi ò mọ̀ nípa yẹn. Daddy does not know about going to go and have some specific baths like 1 a.m. in the morning. He doesn't know about it. Mo mọ̀ nípa orúkọ Olúwa. But I know of the name of the Lord. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. The name of the Lord is a strong tower. Àwọn olódodo wọnú rẹ̀ wọ́n sì yè. And the righteous run into it and become saved. So irú àwọn ohun tí Mánásè ṣe ń gbà yẹn ọ̀pọ̀ àwọn tí wọ́n gbéra wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n gbéra wọn ní ìjọ ni àwọn náà yìí ṣe irú nǹkan bẹ́ẹ̀ lónìí. What Manasseh did in the time past, so-called servants of God are still doing it in our world today. Ṣùgbọ́n mo kí ẹ kú oríire. But I congratulate you. Wípé ó wà níbi tí ọ̀rọ̀ òtítọ́ gbé wà. That you are where the truth is being established. Somebody shout hallelujah. Okay, hallelujah. Kai, somebody shout hallelujah. Amen. So àwọn nǹkan tí Manasseh ṣe nìyí. So these are some of the things that Manasseh had done. Tí inú bẹ̀rẹ̀ sí bí Ọlọ́run. That God became angry with him. Kì í ṣe òun nìkan náà. He is not the only person. Àwọn ẹ̀yà tó kù nǹkan àwọn ẹ̀yà mẹ́wàá tó kù àwọn yẹn wọn ò tẹ ìrántí Ọlọ́run mọ́ níbi tí wọ́n gbé wà. The other 10 tribes, they never even remember God where they were. Àárín àwọn Júdà ilé tí ń ṣẹlẹ̀. This is a midst of Judah that is happening. Àwọn ẹ̀yà méjì tó kù àwọn yẹn tẹ̀ ti yàyàkuyà àwọn yẹn ti wọnú ìbọ̀rìṣà tó le gan. In fact, the other 10 tribes have gone into idolatry worship completely. Ẹ kí hallelujah dáadáa. Òun ni inú fi bí Ọlọ́run. And that is why God is angry. Tó fi sọ ìlú yẹn di ahoro láti ọwọ́ Nebuchadnezzar ọba. And God made that kingdom a empty one from the hand of Nebuchadnezzar the king. Ẹ jẹ́ àdìdè dúró. Let's rise on our feet. Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. You call the name of Jesus Christ. Olúwa. Lord. Gbogbo ohun tí wọ́n dáwọ́lé tí ó sọ ayé mi dahoro. Whatever I will lay my hands on that will make my life empty. Olúwa má gbà fún mi. Lord, do not allow me. Gbogbo ohun tí wọ́n dáwọ́lé. What I will lay my hands on. Tí ó sọ ayé mi di ahoro. That will make my life empty. Ẹ̀mí mímọ́ má jò ṣe é ṣe. Ó yá àdúrà. Ẹ gbàdúrà yẹn dáadáa. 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 Mazanda yabali karebo shandalaba. Thank you Lord Jesus. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Jésù Olúwa àti Olùgbàlà wa. Ẹ jókòó. Please be seated. Lórúkọ Jésù á dára fún yín. In the name of Jesus, it shall be well with you. Lẹ́yìn tí Ọlọ́run ti lo ọba Kírúsì. As God has used the king of Ahasuerus. Ọba Kírúsì. King Ahasuerus. Kírúsì. Cyrus.
Cyrus. King Cyrus. Tí Ọlọ́run ti lò láti pé kí ó lọ bẹ̀rẹ̀ kíkọ́ ilé Olúwa. That God has used him to commence the building of the house of the Lord Ní Jerusalem. in Jerusalem. Now, nígbà tí wọ́n wà ní ilẹ̀ ìgbèkùn, When he was in the empty land, onírúurú ọmọ ni wọ́n bí àti àwọn wòlíì àti àwọn èèyàn Ọlọ́run. there were different types of people that were there with the child of God and servants of God. Ṣùgbọ́n àwọn mẹ́ta kan ni Ọlọ́run gbé dìde gẹ́gẹ́ bí wòlíì nígbà tí ọba Kírúsì tí ó pàṣẹ wípé kí wọ́n lọ sí Jerusalem láti lọ kọ́ Jerusalem. 3 people were raised by God as prophets when King Cyrus said that they should go to Jerusalem to build the house of the Lord. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n dẹ̀ ní mission ọ̀tọ̀ọ̀tọ̀. And the 3 of them had different missions. Ẹ kí hallelujah. Hallelujah. A dára fún yín bó ṣe kí hallelujah It yẹn. shall be well with you as you're saying Ẹ that. kí hallelujah yẹn dáadáa. Say hallelujah very well. Àwọn mélòó ni mo sọ pé Ọlọ́run gbé dìde? Ẹ sọ̀rọ̀ dáadáa. Now, ara àwọn mẹ́ta tí Ọlọ́run gbé dìde yẹn. Amidst of the 3 people that God has raised, Ẹni àkọ́kọ́ òun náà ni Hágáì. the first person was Haggai. Inú ìgbèkùn yẹn ni wọ́n bí sí. Haggai was born in that barren A land. bí sínú barren land, sínú ilẹ̀ Bábílónì níbi tí wọ́n gbé kó wọn lẹ́rú sí. He was born in slavery in the land of Babylon. Ẹni èkejì The second person òun náà ni Sakaraya. was Zachariah. A bí òun náà sí ilẹ̀ Bábílónì. He was also born in Babylon. Ẹni ẹ̀kẹta òun náà ni Málákì. The third person was Malachi. A bí òun náà sí ilẹ̀ Bábílónì. He was also born in Babylon. So ara àwọn ọmọ tí a bí sí ilẹ̀ Bábílónì ni. These were the 3 people that were born amidst of the children that were born in Babylon. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí Ọlọ́run wá gbé wọn dìde fún iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. These 3 people, God raised them with 3 different key responsibilities. Hallelujah, hallelujah. Kai, hallelujah, hallelujah. Bíbélì pé ibi tí ìran àwọn wòlíì ò bá sí, àwọn èèyàn á di asán. The people said, where there is no prophets, the people will perish. Now, nígbà tí àwọn èèyàn ń ṣe, nígbà tí wọ́n ti dé, nígbà tí Ọlọ́run ti lè pè wọ́n padà lọ sí ilẹ̀ Ísírẹ́lì padà. Since God has called them back to the land of Israel. Ẹ jọ̀ọ́ jẹ́ kọ́kàn yín wà níbà yìí o. Please, I want your mind to be here. Nígbà tí Ọlọ́run ti kó wọn láti ilẹ̀ Bábílónì tó ti wá kó wọn padà sí orílẹ̀-èdè wọn. When God take them away from Babylon and bring them back to their town, Lẹ́yìn 70 ọdún. that is after 70 years. 70 years. Bí wọ́n ti ń padà dé ibẹ̀. As they were returning, Tí wọ́n ń kọ́, tí wọ́n ti ṣèpìlẹ̀ ilé Olúwa, tí wọ́n ń kọ́ ilé Olúwa lọ́wọ́. as they were building the house of the Lord, Ẹ máa gbọ́ ilé dáadáa. Ọkàn àwọn kan wá bẹ̀rẹ̀ sí rẹ̀wẹ̀sì. some people became so down. Ọkàn wọn wá bẹ̀rẹ̀ sí rẹ̀wẹ̀sì. They began to lose interest. Ẹ gbọ́, ilé Olúwa là ń kọ́. Ṣé ilé Olúwa yìí nìkan náà làwọn máa kọ́? They said, we are building the house of the Lord. Is it only the house of the Lord we will be building? Ilé tiwa gángan. What about our own house? Ìdí tí Ọlọ́run fi gbé wòlíì Hágáì dìde nìyẹn. That was the reason why God raised Prophet Haggai. Láti já sí ìrànlọ́wọ́ fún àwọn ọmọ Ísírẹ́lì. So that he would be a support to the children of Israel. Kí wọ́n má bàa tó lọ padà ṣe àṣedànù. So that they will not go and walk in vain. Ẹ káwọ́ yín méjèèjì sókè. Raise up your both hands. Mo dúró nínú agbára ẹni tó pè mí tó rán mi níṣẹ́. I stand in the power of God that called me. Bó o ti wà níwájú Olúwa Ọlọ́run Ísírẹ́lì láàárọ̀ yìí. As you are before the King of God this morning. Nínú àjọ̀dún convention 2019. In this year 25th anniversary. Lórúkọ Jésù ò ní ṣe àṣedànù mọ́. In the name of Jesus, you will never walk in vain. Hallelujah. Ẹ jẹ́ lọ sí ìwé Hágáì yẹn. Please, let's go to the book of Haggai. Ẹ ṣe ká torí àkókò ká lè gbàdúrà. Ìwé Hágáì Haggai orí kìíní
ìwé oya ẹ bá mi kà láti ṣẹ̀kínní dáàdi. ní Haggai chapter ọdún 1. kejì Darius ọba ní oṣù kẹfà lé ọjọ́ ìkíní oṣù náà Yes. ọ̀rọ̀ Olúwa wá nípa ọwọ́ Haggai wòlíì Yes. sọ́dọ̀ Serubábélì Serubábélì. ọmọ Ṣélétì baálẹ̀ Júdà Baálẹ̀ Júdà. àti sọ́dọ̀ Joshua ọmọ Jósédéké Yes. olórí àlùfáà Wípé wípé ẹ báyìí lolúwa àwọn ọmọ ogun báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. àwọn wọ̀nyí sọ pé Àwọn ènìyàn wọ̀nyí ń sọ pé àkókò kò tí ì dé àkókò kò tí ì dé. àkókò tí àbá fi kọ́ ilé Olúwa Àkókò tá a bá fi kọ́ ilé Olúwa. nígbà náà ni ọ̀rọ̀ Olúwa wá nípa Haggai wòlíì Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa wá nípa Haggai wòlíì wípé yes. wípé ẹ àkókò wa ni fún yín ẹ ẹ̀yin láti máa gbé ilé láti ọ̀ṣọ́ máa gbé ilé ọ̀ṣọ́ yín yes. ṣùgbọ́n ẹ ilé yìí wà ní ahoro ilé ìwà ní ahoro. ǹjẹ́ nísinsìnyí Ǹjẹ́ nísinsìnyí báyìí ni Olúwa àwọn ọmọ ogun báyìí ni Olúwa àwọn ọmọ ogun ẹ wí. kíyèsí ọ̀nà yín Ẹ kíyèsí ọ̀nà yín. ẹ̀yin tí ń fọ́n irúgbìn púpọ̀ Ẹ̀yin tẹ́ ń fọ́n irúgbìn púpọ̀. ẹ sì mú díẹ̀ wá ilé ẹ̀yin jẹ Ẹ̀yin jẹ ṣùgbọ́n ẹ̀yin kò yó ìgbọ́n ẹ̀ òyò. ẹ̀yin mu Ẹ̀ ń mu ṣùgbọ́n kò tẹ́yín lọ́rùn kò tẹ́ yín lọ́rùn. ẹ̀yin ń bóra Ẹ̀yin ń bora. ṣùgbọ́n kò sẹ́ni tó gbóná Kò sẹ́ni tó gbóná. ẹni tó sì gbowó ọ̀yà Ẹni tó ń gbowó ọ̀yà àti àjáde inú àpò àjáde àpò ni verse 7. báyìí ló lu àwọn ọmọ ogun wí ẹ kíyèsí ọ̀nà yín Yes. ẹ mọ orí òkè ńlá lọ ẹ sì mú igi wá ẹ sì kọ́ ilé náà inú mi yóò sì dùn sí yín Yes. a ó sì yìn mí lógo Yeah. ni Olúwa wí. Ẹ ké hallelujah. Hallelujah. Come on, ẹ ké hallelujah. Hallelujah. Ẹ̀yin èèyàn Ọlọ́run. People of God, Àwọn tó kàn wá nìyẹn o. that's what they are showing us. Láti fi tọkàntọkàn tó ń tó tá a ní láti fi ṣiṣẹ́ fún Ọlọ́run. To use all our mindsets to work for God. Mo yin Ọlọ́run gan lánàá nígbà tí mo débi. I praised God yesterday when I came here. Mo kàn tẹ́ ń wo àwọn iná tí ó tàn tí gbogbo ẹ̀ dẹ̀ bright dáadáa. I'm looking at the beautiful light that was shining brighter. Mo kàn wo àwọn iná yẹn bó ṣe bright. The lights were so bright. Torí pé mo ti ń wò pé bóyá tí n bá fẹ́ máa ka Bíbélì máa ṣe máa lo fóònù mi láti ran ara mi lọ́wọ́. Ọmọ yìí ti travel. Hallelujah. Amen. Come on, hallelujah. Hallelujah. Ṣùgbọ́n mo wá rí pé iná yẹn máa bright. Daddy saw that the light was bright. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ nínú eléyìí. Those of you that had a hand in this project, Lórúkọ Jésù, ayé yìí máa bright sí ni o. life will be bright in Jesus' name. Nígbà tí mo tún wá wòkè, As I looked up, mo tún wá rí pé sílì tá a máa ń rí nígbà tí mo máa ń wá síbi kì í ṣe sílì yẹn mo tún rí báyìí. the ceiling that I saw when I used to come here is not how we used to be. Mo rí pé àyípadà sí rere ó ti dé bá sílì náà. I see this is a turnaround for good that has come upon this church. Ẹ̀sà eléyìí ò dìgbà ń ṣe iṣẹ́ ọwọ́ ẹnìkan ṣoṣo. And this is not by one person. Mo wá gbàdúrà. I now pray. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ sí ṣíṣe eléyìí. Those of you that have a hand in this work, Lórúkọ Jésù Olúwa. in the name of Jesus, Olúwa yóò fi ẹwà kún ayé yín. will beautify your life. In the mighty name of Jesus. Amen. Hallelujah. Amen. Ohun tí Ọlọ́run gbé Haggai dìde fún nìyẹn. That is the reason why God has made Prophet Haggai. Ìgbà tí gbogbo wọn ti dé ilẹ̀ wọn padà báyìí. A máa dúpẹ́. He said when the devil said we thank God, Bó tẹ̀ ẹ́ pé àwọn bàbá wa tó kó wa lóṣogbo ẹrú gbogbo wọn ti kú. despite the fact that the people that have been enslaved, they have been dead. Ṣùgbọ́n mo gbọ́ pé àdúgbò báyìí ni àdúgbò ilé wa. But I heard that this town like this is the Iye town of our olúkúlùkù house. ń bá kiri. That is what everybody is running after. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ kọ́ ilé ara wọn. They began to build their own houses. Wọ́n wá àbádàn ilé Olúwa. They now left the house of the Lord. A fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ ni a ò tí ì parí ẹ̀. And they have not finished it. Hallelujah, hallelujah. Hallelujah. Kai, hallelujah, hallelujah. Hallelujah. So wọ́n dẹ̀ ń fẹ́ ohun tí wọ́n ń ṣe ní àkókò yẹn wọ́n fẹ́ pé kí Ọlọ́run ó bínú sí wọn. And what they were doing that time, they wanted God to be angry with them. Gẹ́gẹ́ bí èyí tí bàbá wọn ṣe tí a fi sọ wọ́n sínú inú oko ẹrú fòdìdí àádọ́rin ọdún. That is what their parents has done, that they were into slavery for about 70 Kíákíá years. lọ́nà wá gbé Haggai dìde. And immediately God raised Prophet Haggai. Ẹ̀yin ọ̀wọ́n yìí Olúwa wípé ń tẹ́ ń rò nínú ọkàn ni wípé àkókò ò tí ì tó. Those are, what God was making them to understand that it was not time Ṣé ẹ yet. tún fẹ́ padà sí Bábílónì? Do you want to go back to Babylon? Lórúkọ Jésù ò ní padà sí Íjíbítì. In the name of Jesus, we will not go back to Mo lóò ní Egypt. padà sí Íjíbítì. You will not go back to Egypt. Olúwa bẹ̀rẹ̀ sí ṣí láwẹ́láwẹ́ àwọn ogun tó ń bá wọn jà.
And God began to raise those battles that were fighting with them. ó ní ẹ máa ń jẹ ẹ ń jẹun ẹ ò dẹ̀ yó. tó bẹ́ẹ̀ ti paṣẹ ilé olúwa tì. You were eating, but you were never satisfied. ẹ ń jẹ ẹ ò yó. You torí were- kí ló dé tẹ̀bi yó nítorí pé ẹni tó lè mú yín yó ẹ ti pa ilé ẹ̀ tì. You were eating, but you were not satisfied. Why? Because the God that will satisfy you, you left his work. ẹni tó ń gbowó iṣẹ́ rẹ̀ owó ọ̀yà tó ń gbọ́ owó iṣẹ́ tó ṣe inú ajáde àpò ló ń gbà sí bó ti ń gbà á báyìí pé ọjà tí mò ń tà rè àwọn tó máa gbà á tó máa gbà á mọ́ lọ́wọ́ tá a dàbẹ̀ ni pé kò ṣiṣẹ́ tí ìlàgùn ẹ̀ ó jà sásán ó tún ti ń dúró de. The person that is doing business, all the money he collected, as he's collecting it, divorce Nítorí náà- are there awaiting him. ẹ gbọ́rọ̀ olúwa Lay heed the word of the Lord. ẹ lọ sórí òkè Go to the ẹ mountain. lọ mú igi wá Go and bring wood. gbogbo materials láti fi kọ́ ilé olúwa ẹ máa lọ kó gbogbo ẹ̀ wá. All the materials that's needed for nígbà the building of the náà household. ni inú èmi olúwa yóò sì dùn sí i yín. That is when the Lord your God will be happy with you. ẹ̀yin kan bẹ lábẹ́ òrìn nítorí ìgbésẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí gbé lẹ́yìn convention yìí inú ọlọ́run á bẹ̀rẹ̀ sí dùn sí ọ. The step you begin to take, Oh, sàmì àdúrà ẹ̀ dáadáa. God will be happy with you. o sàmì àdúrà yẹn dáadáa. Say amen. káì o sàmì àdúrà yẹn dáadáa. ọ̀gá yẹn wá pè wọ́n níjà And that man avenged for them. àwọn náà dẹ̀ gba ìpè níjà. And they accepted the avengance. ṣẹ́rí tí ọlọ́run bá pè wá níjà tá a bá gba ìpè níjà yẹn ó máa dára fún wa gan. If God avenges for us and we accept it, it will be well with us. You know, it's not avenge. Challenge. Ìpèníjà. Challenge. If God throws a challenge at us and we accept the challenge, it's a good thing for us. ṣùgbọ́n tá a bá kọ ìpèníjà ọlọ́run tá a bá kọ ọ́ sílẹ̀. But if we keep the challenge one side, ewu ńlá ni. it's a big danger. so bí wọ́n ti mú àwọn ohun èlò yẹn wá. As they were bringing all these materials, inú ọlọ́run wá dùn. God was happy. inú ọlọ́run wá dùn. God was happy. ọlọ́run tún wá wọnú bàbá yẹn. And God now entered into the prophet. ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti jáde o. That was where the word came out from. nígbà tí wọ́n ń ṣe ohun tó dáa tó ń ṣe ohun tó wu ọlọ́run. When they were doing that in the sight of the Lord, orí wá wú ọlọ́run fúnra ẹ̀. and God himself was impressed, ó wá wọ inú bàbá tí wọ́n pè ní Ágáì. he now entered into the prophet called Haggai. ó ní àkókò ti dé báyìí. He said, the time has come. mo máa mi ayé. I will shake the world. mo máa mi ọ̀run. I will shake the heavens. kí ló dé. Why? nítorí pé à ń ti ń kọ́ ilé olúwa àwọn ọmọ ọlọ́run ti respond. Because you are building the house of the Lord. inú ọlọ́run bẹ̀rẹ̀ sí í dùn sí àwọn ọmọ ọlọ́run. And God was happy with the children ó of ní mo Israel. máa mi ayé mo máa mi ọ̀run. He said, I will shake the heavens and ìfẹ́ the earth. ọ̀pọ̀lọpọ̀ yóò wá sí ọ̀dọ̀ mi. The love of people will come to my ó ní mind. ìgbà náà ni ọlọ́run wá jẹ́rìí pé òun ló ní owó kì í ṣe èṣù ló ní owó. That is when he will prove it that he is the one in charge of riches and not the devil. oríkejì Ágáì mo wà báyẹn. I'm on the second verse of Haggai. oríkejì Ágáì mo wà báyẹn. I'm on the second chapter of Haggai. hallelujah hallelujah kai hallelujah hallelujah. Hallelujah. ìránṣẹ́ ọlọ́run bá mi kà láti ẹsẹ̀ kẹfà. From verse 6. yes di ẹsẹ̀ kẹsàn-án ẹ ṣe kíá. nítorí báyìí ni olúwa àwọn ọmọ ogun nítorí báyìí ni olúwa àwọn ọmọ ogun wí ẹ pé pé ẹ̀rìn kan ṣá san nígbà díẹ̀ sí i ni èmi ó mú àwọn ọ̀run èmi ò mì àwọn ọ̀run àti ayé àti ayé àti òkun àti òkun àti ìyàngbẹ ilẹ̀ àti ìyọ̀gbẹ́ ilẹ̀ èmi ó sì mì gbogbo orílẹ̀ èmi ò mì gbogbo orílẹ̀-èdè. ìfẹ́ gbogbo orílẹ̀-èdè yóò sì dé yes èmi ó sì fi ògo kún ilé n ó fi ògo kún inú ilé yìí ní olúwa ní olúwa àwọn ọmọ ogun wí. yes tèmi ní fàdákà tèmi ní fàdákà tèmi sì ní wúrà tèmi sì ní wúrà ní olúwa àwọn ọmọ ogun ní olúwa àwọn ọmọ ogun wí. ògo ilé ìkẹyìn ògo ilé ìkẹyìn yóò pọ̀jù ti ṣáájú yóò lọ pọ̀jù ti ìṣáájú ní olúwa àwọn ọmọ ní ogun olúwa àwọn ọmọ ogun wí. níhìn yìí yes lèmi ó sì fi àlàáfíà fún ní èmi ò fi àlàáfíà fún ni. ní olúwa àwọn ọmọ ogun somebody shout hallelujah. Hallelujah. ẹ̀sà tí a bá ti respond sí ohun olúwa. When we respond to the word of the Lord, ohun tó olúwa máa ṣe ni pé ó máa yọ̀ǹda àlàáfíà fún wa. what God will do is that he Can will I hear somebody release say peace. amen? Can I hear somebody say amen? Ibi ẹ máa wò ẹ máa wò kè. Please let's concentrate here and not look up. Now nígbà tí a
sọ àlàáfíà As when we talk about peace, kò dúró lórí ẹni tó ń ṣàìsàn torí ìwòsàn nìkan o. it's not only pertaining to the person that is sick. ẹni tí ò rọ́mọ bí máa bímọ. The person, a barren woman will ẹ ò give ṣàmì. birth. You are not saying amen. ẹni tí iṣẹ́ rẹ̀ ò lọ déédéé iṣẹ́ rẹ̀ máa lọ déédéé. Somebody that is not doing well at work will begin to do well. in ẹni his tó work. jẹ́ pé àwọn èèyàn ń fi ṣe yẹ̀yẹ́ yóò wá di ẹni tí àwọn èèyàn ń bá ṣe ayẹyẹ ohun rere. The person that has been disgraced will now be the person that is celebrated. hallelujah Amen. kai hallelujah. Hallelujah. so inú ọlọ́run dùn nígbà tí àwọn ọmọ ọlọ́run àwọn ọmọ israẹli tí wọ́n respond láti lọ sórí òkè láti bẹ̀rẹ̀ sí lọ mú àwọn materials wá láti kọ́ ilé God olúwa. was happy when the children of Israel went forth to the mountain to begin to bring wood and material to commence the building of the house of the Lord. ó wá sọ pé nípa bẹ́ẹ̀ bí wọ́n ti ń ṣe nǹkan yẹn He said, as they were doing that, ó ní ẹgbọ́ ó ní tòun ní fàdákà bẹ́ẹ̀ ni tòun ní wúrà ní olúwa àwọn ọmọ ogun wí. he said, his is silver and gold, says the Lord. ṣé ẹ rí bí gbólóhùn yìí ò bá jáde ẹ má gbọ́ o bí gbólóhùn yìí ò bá jáde If this statement does not proceed forth, a máa sọ pé èṣù ló ní owó we will be saying that it is the devil that is in charge of money. ọlọ́run ló ní owó o. God is the one who owns money. tá a bá ti wá lò dáadáa If we look at it very well, pàápàá jùlọ tá a fi ṣiṣẹ́ fún ọlọ́run that we use it to work for God very well. ohun tọ́lọ́run máa ṣe náà ni wípé What God will do is that yóò wá ya ìbùkún yẹn lù wá. He will now bring that blessing upon us. ẹ̀yin kan bẹ lábẹ́ òun yẹn láàárọ̀ yìí I want you to listen this morning. bí olúwa ti ń bẹ As the Lord lives, ọ̀nà owó máa ṣí fún ẹ. the way for money will be open unto you. ẹ ò dẹ̀ ṣàmì àdúrà yẹn dáadáa. mo ní ọ̀nà owó máa ṣí fún ẹ. The money will be open unto you. in the mighty name of Jesus. Amen. hallelujah. ó ní ẹsẹ̀ kẹsàn-án yẹn ó ní ògo ilé ìkẹyìn yìí yóò pọ̀ ju ti ìṣáájú lọ ní olúwa àwọn ọmọ ogun wí. In that verse 9, it said, the glory of the latter house shall be greater than the former. Thus says the Lord. ògo ilé ìkẹyìn yìí The glory yóò of the wá latter ju house ti ìṣáájú lọ shall be greater than the former. ní olúwa àwọn ọmọ ogun wí. Thus says the Lord. ilé àkọ́kọ́ yẹn tí bàbá yẹn kọ́ tí Solomoni kọ́ The first house that Solomon built, wọ́n sọ fún wa pé 20 cubits 20 cubits it was made, we are made to understand that it's 20 cubits. yẹn pé 20 kilometre báyìí gíga ẹ̀ náà tó wá ga ní bíi ìgbọ̀nwọ́ ọgbọ̀n 30 furlongs ó tún wá ga. The height was also big, like about 30 kilometers high. bàbá wa kan ní olúwa ni wọ́n ikọ̀ 3 by 3 kilometre lọ́wọ́lọ́wọ́ báyìí dípẹ́ ọlọ́run ló bàbá yẹn ṣùgbọ́n God can still do more than that. Amen. Our Father in the Lord, we are building 3 by 3 kilometers, but we know that God can still do more than it. hallelujah hallelujah. lórí pé ibi tí gbogbo orílẹ̀-èdè Israẹli tí wọ́n máa péjọ sí láti sin ọlọ́run ní àkókò kan náà ni. Because all where the children of Israel will go and gather to call upon the name of the Lord at a particular ẹ time. wá imagine nígbà tí olúwa wá sọ pé ògo ilé ìkẹyìn ó máa wá ju ti ìṣáájú lọ. Now imagine when the glory of the latter house shall be greater than the former. hallelujah hallelujah. bàbá yẹn ilé tó lẹ́ẹ̀kọ́ yẹn wúrà ló fi kọ́ gbogbo ẹ̀. And he used gold to build it. wúrà decorate gbogbo ẹ̀. He used gold to beautify the temple. ṣùgbọ́n nítorí pé àwọn ọmọ ọlọ́run tí wọ́n wá respond ọlọ́run wá fún ọ jáde pé ògo ìkẹyìn ó máa ju ti ìṣáájú lọ. But because of the children of Israel has responded to the task, God now told them that the glory of the latter house shall be greater than the former. ẹ̀yin ọlọ́run ẹ má jà wo ohun tá à ń là kọjá. People of God, don't look at what you are going through nígbà today. tí ìpè láti ṣiṣẹ́ fún ọlọ́run tó bá dún ẹ má jà gbẹ̀yìn. Once there is a call for us to work on the Lord, do not hesitate. ohun tó bá wà lọ́wọ́ rẹ ìwọ náà fi darapọ̀ láti ṣiṣẹ́ fún ọlọ́run. Whatever that is in your possession, you can use it to work for the Lord. kí ìlérí àti májẹ̀mú yìí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí kó lè wá sí ìmúṣẹ inú ayé wa. So that God covenants and promises upon us can come into manifestation. kí ni ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ náà. What are these promises? ògo ilé ìkẹyìn yìí ó máa ju ti ìṣáájú lọ. The glory of the latter shall be greater than the former. Somebody shout hallelujah. So ohun tó lọ ń gbé
bàbá Ágáì dìde fún òun náà ni láti pe àwọn ọmọ Ísírẹ́lì níjà láti pé kí wọ́n má bàa di aláìní, kàn náwó sí iṣẹ́ Ọlọ́run, kàn ná owó sí iṣẹ́ Ọlọ́run, kàn lọ mú materials àwọn ohun èlò láti kọ́ ilé Ọlọ́run, kàn máa mú wa tọkàntọkàn tayàtayà wọn, kàn máa mú wa láti kọ́ ilé Ọlọ́run. Ohun tó Ọlọ́run gbé bàbá yẹn dìde fún That yẹn is the pé reason why àkókò ti tó. the reason why God had created Prophet Haggai was that so that he would put a challenge to the children of Israel so that they can build the house of God and so that their lack and want will be over. Bàbá Sakaraya ń tiẹ̀. And for Prophet Zechariah, Kí ni Olúwa gbé wọn dìde fún? what did God bring him for? Láti pè wọ́n níjà láti gbé ìgbé ayé rere. To challenge them to do that which is right. To Òní live a Ọlọ́run rightful life. pé Ẹsẹ̀káyà dìde fún. Ẹ bá mi wo ìwé Sakaraya yẹn. In the book of Sakaraya orí kìíní sà. Ẹ já wo láti ẹsẹ̀ ìkíní yẹn sísàlẹ̀. ní oṣù kẹjọ Yes. ní ọdún kejì Dárúsì ní Olúwa tọ̀ Sakaraya wá Yes. ọmọ Beriakaya ọmọ Ido wòlíì pé Olúwa ti bínú púpọ̀ sí àwọn bàbá yín Olúwa ti bínú púpọ̀ sí àwọn bàbá yín. Yes. nítorí wọ́n wí fún wọn pé Yeah. báyìí lolúwa àwọn ọmọ ogun wí Yes. Olúwa àwọn ọmọ ogun wí pé ẹ yí padà sí mi èmi sì yí padà sí yín ní Olúwa àwọn ọmọ ogun wí Yes. ẹ má dàbí àwọn bàbá yín Ẹ má dàbí àwọn bàbá yín o. àwọn tí àwọn wòlíì ìṣáájú ti ké sí wípé báyìí lolúwa àwọn ọmọ ogun wí ẹ yí padà nísinsìnyí kúrò ní ọ̀nà búburú yín àti kúrò nínú ìwà búburú yín ṣùgbọ́n kò gbọ́ bẹ́ẹ̀ ni wọn kò fetí sí èmi ní Olúwa wí. Ẹsẹ̀ kẹfà lẹ́ ti dúró. àwọn bàbá yín níbo ni wọ́n wà àti àwọn wòlíì wọ́n ha wà títí ayé ṣùgbọ́n ọ̀rọ̀ mi àti ìlànà mi tí mo palẹ̀ àṣẹ fún àwọn ìránṣẹ́ mi wòlíì wọn kò wá fi mú àwọn bàbá yín wọ́n sì padà wọ́n sì wí pé gẹ́gẹ́ bí Olúwa àwọn ọmọ ogun ti rò láti ṣe sí wa gẹ́gẹ́ bí ọ̀nà wa àti gẹ́gẹ́ bí ìṣe wa bẹ́ẹ̀ ni ó ti ṣe sí wa. Praise the Lord. Hallelujah. So lẹ́yìn ìgbà tí wọ́n ti padà dé ilẹ̀ náà. After they had returned back to their land, So Ọlọ́run wá gbé bàbá Sakaraya dìde. God now raised Prophet Zechariah Bí wọ́n ṣe ń kọ́ ilé Olúwa. as they were building the house of the Lord. Tọ́lọ́run dẹ̀ wá ń bless wọn. And God blessed them Kí wọ́n má bàa gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ìgbé ayé àwọn bàbá wọn. so that they will not go in the ways of their forefathers, Kí wọ́n lè gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run. so that they can live like children of God. Ni Ọlọ́run fi gbé Sakaraya dìde. That was the reason why God raised Prophet Pé ẹ Zechariah. ṣọ́ ara yín o. He said, be careful. Ẹ má dàbí àwọn bàbá yín o. Don't be like your Àwọn fathers. bàbá yín tí mo gbé àwọn wòlíì dìde fún tó jẹ́ pé ìṣekúṣe ni wọ́n ṣe àwọn wòlíì. That God had raised prophet for, but they were doing evil things. Ìsọkúsọ ni wọ́n ń sọ sí àwọn wòlíì. They were saying negative things to the prophet. Wọn ò tẹ ẹ̀gbọ́n tí àwọn wòlíì ń They sọ. never listened to the prophets. Hallelujah. Nítorí náà ni wọ́n ṣe lọ sí oko ẹrú o. That was the reason why they went into slavery. Ẹ̀yin náà ẹ má ṣe gẹ́gẹ́ bí àwọn bàbá yín ti ṣe o. You do not do like the ways of your father. A gbé bàbá yẹn dìde láti tọ́ wọn sọ́nà. We raised that prophet in order to guide them. Láti tọ́ wọn sọ́nà. To guide them Láti rìn nínú ìlànà Ọlọ́run. in the right path of the Lord. Èèyàn Ọlọ́run. People of God, Bákan náà ni Ọlọ́run gbé Jésù Olúwa dìde fún wa ní àkókò yìí. the same way God has raised Jesus Christ for us today, Pé ká bá lè gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run. so that we can live a Christ-like life. Ìwé Tímótì yẹn ìwé kìíní Tímótì yẹn orí kẹfà ẹsẹ̀ kẹfà. In the book of Timothy, Bíbélì wípé the Bible says that ó ní ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. righteousness with Godliness. godliness with contentment is a great gain. Thank you very much. Yes, sir. Praise the Lord. Hallelujah. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn Godliness with contentment ó ní èrè ńlá ni. is a great gain. Ẹ̀yin Ọlọ́run People of God, mo gba ẹ̀rí Ọlọ́run jẹ́ nípa Jésù Olúwa I beg you in the name of Jesus Christ, wípé gbogbo ohun tó bá jẹ́ àìní ayé rẹ whatever is the lack in tó your gbé wá life, sínú convention yìí as you had come into this convention, mo fẹ́ kó mọ̀ wípé I want you to know that Ọlọ́run máa bá àìní yẹn pàdé kó o tó padà lọ sílé rẹ. God is going to meet with that need before you get home. Ṣùgbọ́n bí Ọlọ́run bá ti ń bá àìní yẹn pàdé But as the Lord is meeting with that need, ẹ jẹ́ ká gbìyànjú láti gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run. I want us to try as much as possible to live godly. Ìwà bí Ọlọ́run òun Ọlọ́run béèrè lọ́wọ́ wa. Godliness is what God is requesting from us. Ìwà bí Ọlọ́run
Ọlọ́run ló máa mú pé kí Ọlọ́run máa ṣe àwọn nǹkan gbogbo tó kù nínú ayé wa kọ́ lọ́run máa ṣe fún wa. Godliness is what God makes all his work comes into completion. Nígbà tá a bá ń gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run ni àwọn èèyàn máa rí ògo Ọlọ́run nínú ayé wa. When we begin to live in godly ways, that is when people will begin to see the glory of God in our life. Ẹ kí hallelujah dáadáa. Ẹ nípa tiyín àti tèmi pé. Do not forget that Jesus Christ has spoken about you and I. Àwa ní ìlú tí a tẹ̀dó sórí òkè tí ò lè farasin. We are the city set on a hill that cannot be hidden. Bí a ṣe pera wa ní ìjọ yẹn, ayé ti mọ̀ wá, àwọn òkùnkùn gan wọ́n mọ̀ wá. As we Wípé a jẹ́ ti Ọlọ́run. call the church, the people of the world, even the wicked people had known that we are for God. Ṣùgbọ́n mo ẹgbọ́ eléyìí dáadáa, wọn ò ní borí wa. But listen to this, they will never overcome Mo ní wọn ò us. ní borí wa. They will never overcome us. Àwọn oṣó, àwọn àjẹ́, àwọn èmèrè inú ilé wa tàdúgbò tá à ń gbé bí tá a ti ń ṣiṣẹ́ lórúkọ Jésù Olúwa, wọn ò ní borí wa. All the witches and wizards in our house and in our area where we live, they will never overcome us. Bọ̀dé jẹ́ ká náà gbìyànjú ká gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run. Let's try as much as possible to live a godly life. Ọmọkùnrin kan nínú iṣẹ́ àwọn apostoli. In the Act of Apostles, Nítorí pé kò gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run. because living the act like God, Ó wà nínú iṣẹ́ àwọn apostoli orí kọkàndínlógún. in Acts of Apostles Ẹ bá chapter kíyèsí bí 21. ẹsẹ̀ kẹtàlá sísàlẹ̀. Now, Bíbélì sọ wá pé àwọn ọmọ yẹn wọ́n jẹ́ ọmọ ọkùnrin kan tí wọ́n ń pè ní Skefa. The Bible made us to understand that there is a man called Cephas. Àwọn náà fẹ́ máa lé ẹ̀mí èṣù jáde gẹ́gẹ́ bí àwọn apostoli Jésù wa. He wants to chase away the evil spirit like the apostle has done. Wọ́n wá rí aṣiwèrè kan. And they now met a person. Wọ́n wá fẹ́ lé ẹ̀mí èṣù yẹn jáde kó nu ayé. They now wanted to chase away the evil spirit in his So life. bí wọ́n ṣe súnmọ́ wèrè yẹn láti lé ẹ̀mí wèrè inú ẹ̀. But when they got close of the mad person to chase away the evil spirit from the Àwọn person, ọmọ Skefa yìí wọ́n múra wọn tíìmù ni wọ́n. these children tíìmù of ni wọ́n. Sheba, they earned themselves like a team. Bíbélì sọ fún wa pé àwọn méje ni. The Bible made us to understand that they were 7 Àwọn náà members. wọ́n fẹ́ máa ṣe iṣẹ́ tí wọn ò gbélé wọn lọ́wọ́. They Wọ́n want fẹ́ máa to- lọ ṣe. they want Wọn ò to do tẹ̀lé what Jésù. they were not Wọn ò saying. mọ Jésù. They don't know Jesus. Wọn ò mọ Jésù. Wọn ò tẹríba fún ọ̀rọ̀ Jésù. They don't know Jesus. Yes. àwọn méje kan sì wà Àwọn méje kan sì wà. ọmọ ẹnìkan tá à ń pè ní Skefa Ọmọ ẹnìkan tí wọ́n ń pè ní Skefa. Júù Yes. àti olórí kan Eh. nínú àwọn àlùfáà tí Nínú àwọn wọ́n àlùfáà. ṣe bẹ́ẹ̀ Yes. ẹ̀mí burú náà sì dáhùn Ẹ̀mí búburú yẹn wá dáhùn. ó ní Jésù èmi mọ̀ Jésù fòkò farasin èmi He mọ̀. said, Jesus I know. Paul Eh. èmi sì mọ̀ Pọ́ọ̀lù èmi mọ̀. Paul I know. ṣùgbọ́n ta ni ẹ̀yin Ta ni ẹ̀yin? nígbà tí Who are ọkùnrin you? tí ẹ̀mí búburú náà wà lára rẹ̀ sì fò mọ́ wọn Nígbà tí ẹ̀mí búburú náà fò mọ́ wọn. ó bá wọn dìmú Ẹ́ ó borí wọn ó borí wọn. bẹ́ẹ̀ ni wọ́n sì sá jáde kúrò nílé náà ní ìhòhò Ìhòhò. àti ní ìfarapa. Thank you very much. Sherry bẹ́ẹ̀. Lórúkọ Jésù ẹnikẹ́ni nínú wa á ní farapa o. Olòmí ò tí ì tó dá ìjọ lẹ̀ á lóun ò lè dúró lábẹ́ ẹnìkan ó ń ṣera ẹni. Somebody, you're not yet to start a church and you will say that you cannot stay under the supervision of a pastor. You are deceiving yourself. Ọkùnrin kan láìpẹ́ There is a man recently, ó gba ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá wa Bishop Oyedepo. he collected a teaching from our father Bishop Oyedepo. Ẹ sà bó ti parí ẹ̀kọ́ oṣù kan yẹn báyìí. As he finished the 1 month's Ó teaching, ní the spirit of God have told me that I'm a bishop like a bishop. he said the Spirit of God has told him that I'm a bishop like Bishop I'm a Oyedepo. bishop like a bishop. I'm a bishop like Bishop Oyedepo. Ó wá lọ gba họ́ọ̀lù kan sí Yànà Pàjá. He went to collect a hall at Yanopaja in Lagos there. Àmọ́ bí tó ti rówó. We don't know where he got money. Nígbà tó jẹjẹjẹjẹ láàrin oṣù mẹ́fà tí ò rè èèyàn fúnra ẹ̀ ló sá kúrò ládùúgbò. By the time he operated the church for like 6 months that he didn't see people, by himself he ran away. Hallelujah. Ẹ jẹ́ kọ́kọ́ yín wà ń bí. Please let your mind be here. Ọmọkùnrin kan náà tún wà. There is another man. Orúkọ tá à ń pè òun náà ni I claim it. The name I will call him is name. I claim it. Ṣé Reverend Isaac wà ń bí? Ó yẹ kí Reverend Isaac náà kó mọ ọ̀gá yẹn. I claim it ni wọ́n pe ọ̀gá yẹn. This person is called I claim it. Òun náà ọ̀dọ̀ bàbá Oyedepo lòun náà ti gba ẹ̀kọ́. He collected teaching In from our fact, father Oyedepo. òun ò tẹ parí ẹ̀kọ́ oṣù kan yẹn kó tó sọ pé yes, I'm a bishop. He did not even finish the 1 month training. He said, yes, I'm a bishop. Hallelujah. Hallelujah. Come on, hallelujah. Hallelujah.
ẹni tó lọ pé àmì bishop yìí ó máa wá sọ̀rọ̀ mi nígbà kan He used to come to daddy's place at a certain time, nígbà tó dẹ̀ pọ́n gbogbo ohun tó ń ṣe and when he finished all what he was doing, tó lóun fẹ́ kí n ṣàtẹ̀ wá sí ibi ṣọ́ọ̀ṣì òun daddy said he wants to come to his church. n bá gbéra níjọ́ kan ní bá lọ èmi pẹ̀lú ẹnìkan lábàjọ lọ. Daddy now decided to pay him a visit one day. nígbà tá a máa débẹ̀ By the time he get to his church, láti pé inú primary school ọ̀rẹ́ wa kan pásítọ̀ Adégòkè ibẹ̀ ló ń lò. he said that he's using a primary school of one of their friends that he had mentioned. ìyẹn tẹ̀ ṣẹ̀ṣẹ̀ èèyàn lè bẹ̀rẹ̀ ní primary school. He said that one is okay, you can start from primary school. àwa wà ń bẹ̀ We were there. nígbà tó di àkókò ìwàásù àtẹ̀wá rẹ̀ yẹ àfi òun àfi ìyàwó ẹ̀ nìkan. He said when it was time for preaching, we didn't see anybody except him, his wife, and that's all. hallelujah Amen. hallelujah. Amen. nígbà tó di àkókò ìwàásù ló bẹ̀rẹ̀ sí da gbogbo ṣíàrù. And when it was that time, he started to destroy all the chairs. ẹ̀yin Ọlọ́run People of God, àṣetẹ̀ rí yàn kan títí gbogbo àfi kú ọ̀nbẹ We àwa did- mẹ́rin yẹn náà ni. we didn't do any program till we left there. We were just 4 in numbers. ṣùgbọ́n tó bá rí ẹ tí bàtà ẹ ń dán ó máa kílèmù ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. If he sees you that your shoe is shining, Tó bá he rí will wípé- claim that shoe from you. táyì ẹ ló ń dán yìí ó máa kílèmù ẹ̀ mọ́ ẹ If we lọ́wọ́. see that your tie is shining, he will claim that tie from ohun tí you. gbogbo wa fi ń pè ní àìkílèmìtì nìyẹn. That is the reason why we call èmi ò ní it tàn claim yẹ it. o ohun tó yìí ń bá kiri láti bí almost 20 years nsìn ohun tó yìí ń bá kiri nìyẹn o. That is what he has been going up and down with in more than 20 years now. lórúkọ Jésù ò ní wéṣì àkókò rẹ o. In the name of Jesus, you will never waste your time. hallelujah hallelujah. well ẹni ẹ̀kẹta tí mo sọ fún ọ pé ó jẹ́ lára àwọn wòlíì tó lè wá gbére. The third person that I mentioned that was the prophet that God raised. kí lorúkọ ẹni ẹ̀kẹta ẹ̀hẹ́n so ohun tí Ọlọ́run gbé dìde fún òun náà ni láti fi ètò sí ayé àwọn ọmọ Ọlọ́run àti sí ìṣúná wọn. The reason why God had raised Prophet Malachi is this disposition of the children of God to be láti fi comfortable. ètò sí iṣẹ́ àwọn ọmọ Ọlọ́run Okay, to bring orderliness to the work of the children of God. àti sí gbogbo ìlú gbogbo àwọn ọmọ Ọlọ́run ìyẹn pé gbogbo àwọn ọmọ Júù gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. And to all the entire nation. ẹ wo ìwé Málákì yẹn In the book of Malachi, ẹ bá mi kà láti ẹsẹ̀ keje orí kẹta sorry Malachi chapter 3, yes ẹ kà láti ẹsẹ̀ keje sẹ. lé ọjọ́ àwọn bàbá yín ní ọjọ́ àwọn bàbá yín wá lé ẹ̀yin tí ilẹ̀ ti yapa kúrò ní ìlànà mi tí ẹ kò sì pa wọ́n mọ́ ẹ yí padà sọ́dọ̀ mi Yes. èmi ó sì yí padà sọ́dọ̀ yín Yeah. bí Olúwa àwọn ọmọ ogun wí ṣùgbọ́n ẹ̀yin wí pé nípa báwo ni àwọn yí padà ẹ̀yin yóò ha ja Ọlọ́run lé olè Yeah. ṣùgbọ́n ẹ̀yin sá ti jà mí lé olè ṣùgbọ́n ẹ̀yin wí pé nípa báwo ni àwọn jà ọ́ lé olè nípa ìdámẹ́wàá àti ọrẹ Yes. rírẹ́ la fi yín rè nítorí ẹ̀yin ti jà mí lé olè àní gbogbo orílẹ̀-èdè yìí ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra kí oúnjẹ bẹ́ẹ̀ lè wà ní ilé mi ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí bí èmi kì yóò bá sí àwọn fèrèsé ọ̀run fún yín kí sì sí ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tí tó láti gbà á. Yes. èmi ó sì bá májẹ̀mú mi èmi ó sì bá jẹnuyún wí nítorí ẹsẹ̀ kọkànlá yẹn náà lè ti dúró. nítorí yín Yes. òun kì yóò sì run èso ilẹ̀ yín bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò sì rẹ̀ dànù ní Olúwa àwọn ọmọ ogun wí. Thank you very much praise the Lord. hallelujah. ibi tá a máa dúró láàárọ̀ yìí nìyẹn. That is where we are going to put an so end for this ohun tí morning. Ọlọ́run gbé Málákì dìde fún The reason why God has raised Prophet Malachi òun náà láti fi ètò ìṣúná àwọn ọmọ Ọlọ́run láti fi sí ètò. is to bring orderliness into the work of the children of Israel Thank you very much yẹn gbogbo àwọn ọmọ Ísírẹ́lì pàápàá and to the entire nation, so kí ọ̀tá kó má bàa rẹ́ wọn jẹ. so that the devil will not cheat them. èèyàn Ọlọ́run People of God, bí Ọlọ́run ti fi àṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì as God has authorized the children of Israel, bẹ́ẹ̀ ni ó fi àṣẹ fún àwa náà lónìí so he has also authorized us today láti jẹ́ ẹni tó ń san ìdámẹ́wàá to
be a person that pays tithes. so kí ọlọ́run kó bá lè ní oore ọ̀fẹ́ láti rán ìbùkún sí ilẹ̀ wa. So that there will be grace to receive God blessing on our land. ó ní ká mú gbogbo ìdámẹ́wàá wá sínú ilé ìṣúra kí oúnjẹ lè wà nínú ilé òun. He said, bring all the tithes into the storehouse that there may be meat, ó ní ká fi èyí dán wò tó òun bá ní ṣí fèrèsé ọ̀run sílẹ̀ fún wa. and put him to test. ẹsẹ̀ kọkànlá yẹn ó lóun máa wá bá a jẹnirun wí lórí wa tí kì ó fi run èso ilẹ̀ wa mọ́. He said, and I will rebuke the devourer for your sake, so that they will not destroy the fruits of your ground. hallelujah. so ọlọ́run gbé bàbá yẹn dìde láti fi àwọn ọmọ ọlọ́run láti fi ètò ìṣúná wọn láti fi sí ètò. God raised that prophet Malachi in order to put orderliness in them and in that city. ẹ̀yin ọlọ́run láàárọ̀ yìí People of God, this morning, mo fẹ́ káwa náà mọ̀ wípé I want us to know that àwa náà ti dé ilẹ̀ èyí tí ọlọ́run pè wá sí èyí tí ń ṣe Jésù Olúwa. we are now in the land that God has called us to, which is Jesus Christ, ilẹ̀ ìgbàlà. the land of salvation. kó tó rí pé a máa dé ìjọba ọ̀run. Before we get to the kingdom of heaven, ẹ má gbàgbé pé bíbélì sọ fún wa wípé don't forget that the Bible told us that ìjọba ọlọ́run ó ń bẹ nínú yín. the kingdom of God is in you. ìjọba ọlọ́run ó ti wọnú ayé wa láti inú ayé yìí wá. The kingdom of God has come unto us right from so this káwá tó earth. dé ìjọba ti ọ̀run. So before we get to the kingdom of heaven, a ti wà nínú ìjọba ti ọlọ́run. we are in the kingdom of nípa God, ẹ̀mí ti Kristi tó ń gbé inú wa. which is through Jesus Christ, which is in us, ká lè jèrè fún ọlọ́run àti ká lè jèrè fún ara wa. so that we can win souls for God and we can win for ourselves as well. so a gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé ó ń tẹ̀lé àwọn ìlànà ọlọ́run nípa sísan ìdámẹ́wàá. We have to be the one that obeys the instructions with regard to paying of tithe. nípa bẹ́ẹ̀ olúwa wípé nípa bẹ́ẹ̀ ó máa bá gbogbo ajẹniran wí And nínú he ayé said, wa. with that, he will rebuke devourer from our sake. ẹ̀sà mi ò ní tọ́ wọn ajẹ ẹ jẹ́ mọ̀ pé àìrọ́mọ bí kòkòrò ajẹnirun kan ni. He said, do you know that barrenness is as a result of devourer? ọlọ́run ò dá obìnrin pé kó má lóyún kó má bímọ. God did not create a woman to be barren. kéèyàn máa ṣàìsàn kòkòrò ajẹnirun For somebody to fall sick is a devourer. kì í ṣe ìfẹ́ ọlọ́run pé kó ṣàìsàn. It is not the will of God for you to be sick. kó jáde iléèwé kó má ríṣẹ́ ṣe kì í ṣe ètò ọlọ́run For iṣẹ́ you- kòkòrò ajẹnirun ni. For you to go out and not get a job, it is not the will of God. sòtò náà láàárọ̀ yìí This morning, gbogbo kòkòrò ajẹnirun yẹn all the devourers, olúwa yóò pa wọ́n run nínú ayé God wa. will destroy them in our lives. ẹ jẹ́ ká dìde dúró. Let's rise to our feet. a ó gbàdúrà ẹyọ kan yìí. We are going to say one prayer. a wàá jókòó àwọn tó bá ní ìbéèrè. We will now sit down and entertain questions. àwọn tó bá ní ìbéèrè. People who have questions, à ń lo bí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún fún ìbéèrè. we will give them 14 minutes for questions. ó dàbí ẹni pé a ní bí ogún ìṣẹ́jú tó kù báyìí. We have about 20 minutes left now. ẹ pariwo orúkọ Jésù Olúwa. You call the name of Jesus Christ. ẹ sọ fún ẹni tó ní ayé àti ọ̀run. You tell the maker of heaven and earth, Olúwa, Lord, ìwọ tó mú Ísírẹ́lì padà sí orílẹ̀-èdè ilẹ̀ wọn. you that return Israel back to their land, Olúwa mú mi débi ìsinmi tèmi náà. Lord, take me to my rest. Olúwa mú mi débi ìsinmi tèmi náà. Lord, take me to my rest. Olúwa mú mi débi ayọ̀ mi. Lord, take me to my joy. má jẹ́ ń ṣe lásán. Lord, don't allow ẹ me pariwo to orúkọ be Jésù yá àdúrà. ẹ gbàdúrà yẹn dáadáa ẹ gbàdúrà yẹn dáadáa ẹ gbàdúrà yẹn dáadáa Pray that prayer very ẹ well. gbàdúrà yẹn dáadáa Pray that prayer very well. ẹ gbàdúrà yẹn dáadáa. Say that prayer very well. Olúwa mú mi dé ibi ìsinmi mi. Lord, take me to my rest. Olúwa mú mi dé ibi ayọ̀ mi. Lord, take me to my joy. mú mi dé ibi ayọ̀ mi. Lord, take me to my joy. mú mi dé ibi ayọ̀ mi. Lord, take me to my mú joy. mi dé ibi ayọ̀ mi. Lord, take me to my joy. mú mi dé ibi ayọ̀ mi. Lord, take me to where my má joy jẹ́ ń ṣe lies. lásán. Don't allow me to do it in má vain. jẹ́ ń ṣe lásán. Don't allow me to do it in Olúwa mú vain. mi dé ibi ayọ̀ mi. Lord, take me to my ẹ joy. jẹ́ ká gbàdúrà yẹn dáadáa. Let's say that prayer very well. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára mo gbàdúrà Olúwa mú mi débi ayọ̀ mi. Olúwa mú mi débi ìsinmi. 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 Máa ya bó sata ya bá lè ká rẹ̀ bá ṣì dára bá. Olúwa mú mi débi ìsinmi. Thank you, Lord. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Amen.
lórúkọ Jésù mo wí pẹ̀lú agbára ẹni tó dá ayé àti ọ̀run ó yá ilẹ̀kùn ìsinmi kó ṣí kalẹ̀ fún ẹ báyìí. Àmín. Ilẹ̀kùn ayọ̀ ó yá kó ṣí kalẹ̀ fún ẹ báyìí. Amen. Ó rí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀ Amen. kò ní yí padà Amen. àṣẹ ọ̀run ti gàn. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká jókòó. Please be seated. Ẹ jọ̀ọ́ àwọn wo ni wọ́n ní ìbéèrè? Please, is there